ṣebí 14 lọ pé ẹ ọdẹ ni wọ́n jábàálẹ̀ ẹ fúgbà tó wà lọ́mọdún méje ó dẹ̀ ti wà 14 sí kí ni spam tí wọ́n wá ń di ẹ ní sí àsìkò yìí. kò tí release kó tó di pé kò tí ì dà kó tó di pé mo ní kó yọ okó ẹ̀ kúrò ní òbò mi. àwọn olóbẹ̀sùn padà Dàmọ́lá ni ta ló ń jẹ́ bá Dàmọ́lá àbúrò mọ́mì ni àbúrò mọ́mì báwo ok ta ló tún bẹ̀sùn ọmọ oní security lè wà tó ń jókèlè ẹjẹ́ àlọ́kọ́ lọ gbé àwọn yẹn òun lẹ ṣe. ẹ kú ọjọ́ méjì mẹ́ta ẹ̀yin èèyàn mi ẹ wò ó ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ o ọmọ ọdún 14 tán ní bàbá Ìjẹ̀ṣà ní àjọṣepọ̀ pẹ̀lú ti jáde báyìí o àwọn àṣírí tí ó bò gbogbo ẹ̀ ní Yomi Fábíyì ti tú síta báyìí Lizzy Anjorin náà ní òun mọ̀ọ́mọ̀ òun ò sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni o àmọ́ báyìí àsìkò ọ̀rọ̀ ti tó o ẹ wò ó ẹ jẹ́ ká farabalẹ̀ kí a wo fídíò yìí ká gbọ́ ohun tí Yomi Fábíyì sọ pẹ̀lú Lizzy Anjorin ẹ bá wa dọ̀rẹ́ kí àwa náà bá yín dọ̀rẹ́ ẹ bá wa like ẹ bá wa share ẹ má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lókè yẹn kó lè máa mú wá sí oko rántí ẹ ṣe. àrẹ́sì Dàmọ́lá yẹn tó gbé sí ẹgbẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn òkèlè yẹn kó tó délé yẹn ó ti sá lọ. wọ́n ní ọmọ yẹn tó bá ti rí bàbá Ìjẹ̀ṣà ó máa ń gbọ̀n ọmọ tó rí yàn tó rí ẹni tó máa ń mú un ṣèkì wọ́n ló dẹ̀ dìde tó tún lọ palẹ̀kùn lé. ó láìkì okó ó ti láìkì okó ń gbà yẹn kò gbọ̀n mọ́ ni arókó yàn nígbà. òun ló tún lọ palẹ̀kùn lé ẹ̀dẹ̀ ni tó bá ti rí bàbá Ìjẹ̀ṣà báwo máa ń gbọ̀n. ó lọ palẹ̀kùn dé kò tún lọ jókòó sínú ilé kò lọ jókòó sáà náà chair ẹgbẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn ló tún lọ padà sí. so ọmọ 14 years tó ti fi kọ́kọ́rọ́ ya gbogbo díẹ̀ tó ti fi ẹ̀pọ̀n ya díẹ̀ tó ń gbọ̀n ẹni tó lè ṣe fún yẹn o tó dẹ̀ tó wá wọnú ilé ẹ̀ o dẹ̀ fi ọmọ yẹn lẹ́sẹ̀gbẹ́ o dẹ̀ bọ́ta lọ. gbogbo wèrè pé tó lọ ṣe wáyé o sẹ́ẹ̀tì kámẹ́rà ṣe gbogbo ẹ̀ o ti commit offence náà ònà wàá fẹ́ mọ̀ bóyá bàbá Ìjẹ̀ṣà máa ń bá ọmọ kékeré sùn o wá sẹ́ẹ̀tì ẹ̀ ọ́ pẹ̀lú ọmọbìnrin tó ti bàlágà tó ní ọ̀yàn gọmọlè tó ti ní sex ìyẹn wá rò pé bóyá òun rí ọmọbìnrin tó ń ṣe sóhun tóun lè ṣe sí tó máa ṣe sóhun padà àṣé kò mọ̀ pé ẹ̀wọ̀n gbére lẹ́tí tó lẹ̀ fóun pẹ̀lú gbogbo tẹ́tò yẹn. so ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọlá pé ó kọ̀wé pé wò ìyẹn bọ́sẹ̀ gbẹ̀pọ̀ ó mọ̀ páwọn méjì lòun fún jẹ papọ̀. gbogbo tó fi pé bàbá Ìjẹ̀ṣà tó fi bá a sọ̀rọ̀ yẹn gbogbo òkè ṣojú lásán bàbá àwọn olúgbòhùn burúkú ohun tó bá wí fọgbọ́n lọ́gbọ́ngbọ́n ni ó yá bàbá Ìjẹ̀ṣà ó máa fọwọ́ kan ọmọ èyí tí bá ti lọ́sìn kẹ́ bá mi fọwọ́ kan kò fẹ́ ṣe kíní yẹn kẹ́ kọ́ bóyá máa ṣe kó ṣe gbọ́ ẹ̀ fún ìyẹn ṣe rò pé nǹkan yẹn ló máa gbọ́ sétí nǹkan yẹn ló máa carry out. àkílẹ̀ jẹ́ ìpáwọn fún kẹ́yìn ọ̀yà jẹ́ntù sí lọ́wọ́ even gan mẹ́sì àyígbé ó jẹ́ntù bí okó pọ́ọ̀bù ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa. èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wá yẹn mi kàn fi wèrè pọ́ọ̀tì ẹ̀ mo yá wá jókòó mi síbí mi yá kọ́ntínú ó ti tọ́ ọmọ mọ̀ tó ti dánwò sí mi lára ṣá yóò lè tán yá wèrè láwọn bú yìí o wọ́n máa yìí fúnra wọn jẹ ó dẹ̀ máa padà kó bá wù mí yẹn náà Ìyábọ̀ yẹn ti ní problem lọ́dọ̀ tọ́yìn bó ṣe wà yẹn bó ṣe máa ṣe kà fún kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀ ó máa nǹkan máa bà á mo fọlọ́n bá búra mo mọ̀ wọn amúra wa dáadáa ó máa jẹ gbà lọ́wọ́ tó yìn yẹn ó àti fún kẹwàá ndíra imú ẹjọ́ ṣe prayer ẹjọ́ ṣe fíìmù papọ̀ níbo ni kò ń wà báwọn méjì ò ní fúnra wọn jẹ àfi tó bá yẹ pé àjẹ́ ẹ̀kan le jù kan lọ ó ti wọ pé jẹ́ kó rí ẹ pé o. ó sọmọ ọkùnrin ẹni táwọn eléyìí ò lè rán lọ o tọ́wọ́n bá pa wọ́n á rán lọ ẹ̀wọ̀n tọ́wọ́n bá rán lọ ẹ̀wọ̀n wọ́n á gbá ìsọ̀lé lọ́wọ́ ẹ dúró dáadáa lórí àwọn ọmọkùnrin yìí o tá a bá dìde báyìí dúró yẹn ó di 6 count charges bàbá Ìjẹ̀ṣà dẹ̀ wí ní mẹ́rin majority inú ẹ̀ capital punishment ẹ̀gbọ́n gbére so o fẹ́ gather evidence ọmọ ekere tí ò lè dá pinnu ara ẹ̀ ṣe o wá ní kó gbé díẹ̀ sílẹ̀ kó gbé ọmọ ẹ̀ sílẹ̀ kó máa bá tẹ̀ nítorí wọ́n fẹ́ gather kó ṣáà record pọ́ọ̀tì wọ́n kọ́ ló máa sọ bí rapist yẹn máa ṣe nà tó bá yẹ pé rapist ní bàbá Ìjẹ̀ṣà tó bá yẹ pé wá ṣe ìṣìgà lọ́rùn bẹ́ẹ̀ tó pa ọmọ yẹn síbẹ̀ ńkọ́ wàá níwọ̀ tó ti ọmọ yẹn síbẹ̀ o lọ́wọ́ nu kú ẹ kọ̀ sọ́lájọ tẹ̀sí gbórílẹ̀-èdè Nàìjíríà ìjọ ò lè rí ìyá tó ti ọmọ ẹ̀ sẹ́nu pé ó yẹ bá mi bọ́mọ fẹ́ kó bọ́mọ yìí sùn àfẹ́ mọ̀ bóyá máa bá sùn ẹ sọ bí tẹ̀sí gbọ́rú ẹ̀ rí. tọmọ yẹn padà sọ pé òkè o àṣírí ti tú o ọlọ́pàá sọ pé ṣebí 14 lọ pé ẹ ọdẹ ni wọ́n jábàálẹ̀ ẹ 4 years fúgbà tó wà lọ́mọdún méje ó dẹ̀ ti wà 14 sí kí ni spam tí wọ́n wá ń di ẹ ní sí àsìkò yìí ọmọ ẹ ṣòun jẹ́jẹ́ gbọ́ ló ti rí spam àwọn olóbẹ̀sùn padà Dàmọ́lá ni ta ló ń jẹ́ bá Dàmọ́lá àbúrò mọ́mì báwo neighbor wa ni o kò ṣàbúrò mi o but bí business partner òun ni o ní business partner ok ta ló tún bẹ̀sùn ọmọ oní security lè wà tó ń jókèlè ṣé yẹ ò mọ̀ tẹ́lẹ̀ ni ó ní mọ́mì òun mọ̀ ìgbà wo ló sọ fún ó ní last year October ló sọ fún yẹ ìyẹ́ ò dẹ̀ ṣe kọ́kọ́ sí ó dẹ̀ fi ẹlẹ̀ sínú ilé yẹn pẹ̀lú àwọn yẹn ó dẹ̀ ńlá kíbò ẹ lọ ẹ jẹ́ àlọ́kọ́ lọ gbé àwọn yẹn òun lè ṣe tó arrest Dàmọ́lá yẹn tó gbé sí ẹgbẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn òkèlè yẹn kó tó délé yẹn ó ti sá lọ wọ́n ti rí ọ̀tá lólobó now that is the beginning of
distrusting princess pé number one gbogbo wèrè pé tó lọ ṣe wáyé ó set camera ṣe gbogbo ẹ̀ ó ti commit offence náà àti wá realize pé gbogbo nǹkan tó wá ìdí tó ṣe sọ pé ó ṣe set bàbá Ìjẹ̀ṣà up gangan again nǹkan yẹn ò ṣẹlẹ̀ ìwọ fúnra ẹ̀ gan ò lè fẹsẹ̀ múlẹ̀ ò lè jẹ́rìí pé lóòótọ́ ló ṣẹlẹ̀ torí tó bá yẹ kó ṣẹlẹ̀ ni ìsídà kó gbọ́mọ yìí lọ hospital ọ̀ kí wọ́n fúnra ẹ̀ rí ẹ̀rí pé ìṣe ni di ọmọ yìí o ẹ̀jẹ̀ ń yọ díẹ̀ ńgbà yẹn o ọmọ ọdún 7 o ní òórí kankan kò sẹ́ni tó sọ fún ẹ pé nǹkan ṣẹlẹ̀ ọmọ yẹn ló sọ anything fún ẹ o sọ fọlọ́pàá o gbé lọ hospital o dẹ̀ ní ìdí yẹn ló ṣe wá wò sùsùn òun wá fẹ́ mọ̀ bóyá bàbá Ìjẹ̀ṣà máa ń bá ọmọ kékeré sùn ó wá sẹ̀tì ẹ̀ ọ́ pẹ̀lú ọmọbìnrin tó ti bàlágà tó ní ọ̀yàn gọmọlè tó ti ní sex ìyá wa rò pé bóyá òun rí ọmọbìnrin tó ń ṣe sóhun tóun lè ṣe sí tó máa ṣe sóhun padà àṣé kò mọ̀ pé ẹ̀wọ̀n gbére lẹ́tí tó lẹ̀ fóun pẹ̀lú gbogbo tẹ́tò yẹn tí a bá dìde sọ̀rọ̀ yẹn gbà yẹn ẹ̀wọ̀n gbére ni o torí pé gbogbo ohun tẹ́ra rí tó ṣẹlẹ̀ yẹn wọ́n ti wò pé gbogbo story tó kù ti princess sọ yẹn òótọ́ ló ṣẹlẹ̀ if not because of justice ta sáré yẹn gbà yẹn pé victim nìkan ló ní òun kọ́ nìkan kọ́ ló ní right fún justice victim nìkan kọ́ ló ní right fún human right every human being ló deserve justice ẹni tẹ́ bá fẹ̀sùn gangan òun náà deserve justice kẹ́ má fi ẹ̀ṣẹ̀ tí ó yẹ ìjì ẹ̀ṣẹ̀ tí ó yẹ kẹ́ fi ẹ̀fì jẹ́ kí ló dẹ̀ fà gbogbo alamọ reason tó fi wò pé lálàkù ẹ lọ tún lọ kọ́lẹ̀ mo sọ fún yín gbogbo tó fi pé Bàbá Ìjẹ̀ṣà tó fi bá a sọ̀rọ̀ yẹn gbogbo òkè ṣojú lásán bàbá àwọn olúgbòhùn burúkú ohun tó bá wí fọgbọ́n lọ́gbọ́ngbọ́n ni ó yá Bàbá Ìjẹ̀ṣà ó máa fọwọ́ kan ọmọ ètí bá ti lọ́sìn kẹ́ bá mi fọwọ́ kan kò fẹ́ ṣe kíní yẹn kẹ́ kọ́ bóyá máa ṣe kó ṣe gbọ́ ẹ̀ fún ìyẹn ṣe rò pé nǹkan yẹn ló máa gbọ́ sétí nǹkan yẹn ló máa carry out nígbà tí Murphy Àfọlábí máa fi oògùn pè mí jáde nígbà tí mo dé padà lẹ́yìn kéésì Bàbá Ìjẹ̀ṣà nígbà covid yẹn òfin sọ pé téèyàn bá dé láti ìlú òyìnbó o gbọ́dọ̀ ṣe test méjì kó tó bọ́ sí àárín èrò if not ni bọ́ ṣe gbé fún kẹ́yìn lọ́ máa gbé ọ̀tá olúwẹ̀ mo ti lọ ṣe test aláwọ̀kọ́ mò ń lúgọ sínú ilé mi àdúgbò kan náà lèmi mọ́ fi ìgọ̀lúgọ̀ gbọ́ wá ń gbé kí ni mo dẹ̀ sọ fún wọn fún pé mo ti wà àrándò alẹ́ lè wà bá mi nulẹ̀ yọ̀mí lọ́wọ́ sọ rẹ àjọ ń lọ patí òun ni mi ò mọ̀gbà tí mo lọ kó sáṣọ mo dẹ̀ rú mọ́tò tẹ̀lé mo ń lo ẹ̀wọ̀n fúnra mi gẹ́gẹ́ ẹlẹ́dàá mọ̀ sí mi pọ́lú ẹ̀ náà olú ẹ̀ náà ìṣọmọ kékeré iye mi sọ ni mo tàn padà lẹ́yìn ẹ̀ ni ta ló fẹ́ bá mi gbọ́ ń gbà yẹn pé òun ṣe mi mo fẹ́ lọ sí patí tó bá mú mi gbà yẹn Lagos State fẹ́ fún mi pa Ministry of Justice wọ́n ń wá ọgbọ́n ọ̀nà tó bá rírú èmi patí ayé àmà ní ewúrú yọ̀mí ìwọ́n tó mọ̀ pé ìjọba Èkó wọ́n ń wá ẹ o ti ṣe test alákọ̀ọ́kọ́ kí ló stop ẹ láti do just 2 more days kó ṣe test ẹlẹ́ẹ̀kejì o dẹ̀ tún gbéra wà lọ patí irú patí wèrè wo ló lọ ẹ nímọ̀ kókó ṣe mi mo lọ patí yẹn ẹ kọ́ máa ní pé mo wà ní patí yẹn mo kàn ń jó ń bẹ́ẹ̀ ni mi kò ní mọ̀ nǹkan tí mo ṣe ń bẹ̀ ọ̀ntì ìjọ tó bá yẹ mú mi tán lójú mi má dá. That is the danger of so ọmọkùnrin òun láti dúró dáadáa if not ni ẹ bá ń gbọ́ dira má jẹ́ kó pa ẹ o ṣé Mohbad tó kúrò nílé kò yẹ kó padà sílé yẹn àwọn àgbà kò burúkú ló lọ́ọ̀lù ìyẹn gbọ́mọ oṣù 5 tì ó ní ronú lọ pé ó fẹ́ lọ bòmí torí òun ló máa takú ti pọ̀ ọgbẹ́ni wáyé máa gbé mi lọlé padà ọmọ ọwọ́ mi kọ́ ṣé mo kó kíní ẹ̀dá nínú torí ọtí mọ̀ pé danger yẹn wà lẹ̀ so life yìí gbogbo atabímọ ọkùnrin àwọn láti wà careful and we have to pray harder gbogbo ó fọwọ́ kan ó là lọ́wọ́ ó ṣe gbogbo ẹ̀yẹn if the girl is 18 years old no crime has been committed because ọmọ yẹn give consent kò dẹ̀ sí force the only reason tọ́wọ́ sọ àwọn sọ pé ọmọ yẹn 14 ni àwọn tó ń rọ́mọ sọ pé ọmọ yìí she's an adult ẹ̀yin tẹ́ fẹ̀sùn kàn ẹ̀ lè prove age ẹ̀dẹ̀ ní káwá dákẹ́ torí pé ó ti la ọwọ́ so ó la ọwọ́ nìkan lẹ̀ ń sọ ni ẹni tó fi odindi ọmọ lẹ̀ tó ti sẹ́nu ẹnu ewu ńkọ́ òun ò ṣe kankan tí ò da ẹ wá ní àwa ń sọ yẹn ní káwá dákẹ́. ọ̀rọ̀ Kóredé a ò di lọ́mọ yẹn. according to time yẹn ọmọ yẹn 19-year-old lọ́pẹ́ kò yẹ yín but ẹ mọ̀ pé ẹni tó lọ́mọ òun ló mọ̀ bí tí bẹ́ẹ̀ certificate wà òun ló mọ̀ nígbà tó dẹ̀ ti pé 14 gbà yẹn ó lójú nǹkan tẹ́lẹ̀ tọwọ́ bọ̀ then àwọn ọlọ́mọ school tó lọ ìjọba ló yẹ kó prove fún adájọ́ pé 14-year-old lọ́mọ yẹn kọ́ dẹ̀ mú original birth certificate jáde ṣùgbọ́n
èmi tí tọ̀tọ̀ wọn mú kọ́bọ̀ jáde ṣíngbá wọn mú jáde ọmọ yẹn tún kọ different ages ọ̀tọ̀ ní age tó kọ ní sábó ọ̀tọ̀ ní age tó kọ ní pàǹtì ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ kí princess wa bọ́ta sọ pé rọ̀ mú pa mi ò fa àfikún gbogbo ọ̀rọ̀ tẹ́mi sọ I'm telling you the absolute truth case tí mo follow tí mo ní gbogbo document lọ́wọ́ ni ọ̀tọ̀ ní age tó kọ ní sábó ọ̀tọ̀ ní age tó kọ. àwọn ọlọ́pàá dẹ̀ rí. ṣèbí tó yẹ ọlọ́pàá ṣe fẹ́ yọ lọ́fẹ́ fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ pé kó máa lọ páwọn fẹ́ filẹ̀ kó máa lọ ni princess Ìyábọ̀ àti tó ń lọ protest against ọlọ́pàá ní pàǹtí. ṣèbí ọlọ́pàá ló bá sọ̀rọ̀ tán ní ọba commissioner of police sọ̀rọ̀ ìyẹn sọ fún wọn pé gbogbo ohun tẹ́ ṣe yìí ń tó jẹ́ kó lọ protest ni pé ó sọ fún wọn pé tí o bá ṣọ́ra madam princess tábà ní ká ṣiṣẹ́ wa bí iṣẹ́ ìwọ gangan ló máa san gbèsè fún bàbá Ìjẹ̀ṣà ó ní níbo bó ṣe pa àwọn tó máa lọ pè nìyẹn láti ibẹ̀ báyìí wọ́n dẹ̀ ní kó lọ sí pàǹtí kó lọ protest ibi tó ti bàbá Ìjẹ̀ṣà mọ́ so òun Ìyábọ̀ yẹn má bìlì pé òun ní power kan òun ò ní gbàṣẹ́ bó ṣe ṣara àwọn tó máa ṣàjọ nìyẹn ó ní kó pàdé àwọn káwọn lọ protest against ọlọ́pàá. the same party yẹn náà lọ fún Mohbad náà fi ba ayé gbogbo case Mohbad jẹ. tẹ́lẹ̀ nǹkan. party yẹn náà lọ. sotí eyín pápá àwọn yẹn ṣe jábọ́ nìyẹn pé kí làwọn fẹ́ ṣe báyìí èmi fèsì woman yẹn ìgádò àbí kí lórúkọ woman ó sì homicide gender and kìnìún kan yẹn bàbá Ìjẹ̀ṣà you no tell Yomi say me I no do you bad na later me I know say this princess na bad woman o she dey carry soldier come she dey cry me I no do na her phone she show me video ìyẹn níbo ṣe rí tó fi hàn níbi tí bàbá Ìjẹ̀ṣà ti ń la ọwọ́ nìkan àwọn tí wọ́n kó bàbá Ìjẹ̀ṣà ti commit meanwhile ní Sábó ọlọ́pàá tó kọ statement yẹn òun ló kọ bàbá Ìjẹ̀ṣà kan ló kọ statement yẹn dẹ̀ ní. èmi náà ti mọ̀ pé nǹkan tó present ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn ibi tó ti ń la ọwọ́ yẹn ni wọ́n cut I know. nítorí pé wọ́n ti wò pé tọ́wọ́ bú CCTV yẹn lẹ̀. ṣé gbogbo nǹkan tí gbogbo wa ń rí iṣẹ́ ọlọ́pàá ò rí ni. ẹ bèrè lọ́wọ́ princess pé ṣé ọlọ́pàá yọ CCTV kúrò nílẹ̀ ṣó sọ bí CCTV ọlọ́pàá sọnù court tó bá ya wèrè máa gbé evidence jáde òun o àwọn ò fojú rí CCTV o torí kò sí network tẹ bá mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà láwọ́ ohun tó ṣe ò dá ẹ jẹ́ kó tọ́ kó fulẹ̀ ní gbogbo kéèsì láti bẹ̀rẹ̀ dópin kí ló dé tẹ ní kí Dàmọ́lá Adékọ́lá máa lọ kí ló dé tẹ ẹ charge princess so gbogbo orí burúkú tí princess yẹn ṣe yẹn ogbó ẹ wà ní òfin Lagos State pé yàn lè ṣe kò síbẹ̀ náà ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ bọ́n tó dẹ̀ tí wò pé yàn kan ẹ ti ní ẹ̀kan tó lá ẹ wá ń wá excuse fún tiẹ̀ wọ́n ní ẹ ó fẹ́ gather evidence so ó fẹ́ gather evidence ọmọ ekere tí ò lè dá pinnu ara ẹ̀ ṣe wá ní kó gbé díẹ̀ sílẹ̀ kó gbé ọmọ ẹ̀ sílẹ̀ kó máa bá tẹ̀ nítorí wọ́n fẹ́ gather kó ṣáà rìkọ́ọ̀dù pọ̀ tẹ̀ wọ́n kọ́ ló máa sọ bí rapist yẹn máa ṣe nà tó bá yẹ pé rapist ni bàbá Ìjẹ̀ṣà tó bá yẹ kó wá ṣe ìṣìgà lọ́rùn bẹ́ẹ̀ tó pa ọmọ yẹn síbẹ̀ ńkọ́ wàá níwọ̀ tó ti ọmọ yẹn síbẹ̀ ò lọ́wọ́ nu kú ẹ̀ gbogbo àwọn olórí burúkú obìnrin tó ń kàn ń ṣe bálabàlà àtàwọn blogger yẹn gbogbo yẹn ò ráyé wà elébi làwọn yẹn kò ń ṣe pé wọ́n rí wọn lọ́pọlọ bẹ́yẹn wọn ò fẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú òṣì lọ́kàn ṣe mímí wọn ẹlẹ́wọ̀n ni wọ́n at the end of the day ẹ̀ ń sọ fún yàn pé it is right ẹ̀ kọ̀ sọ́lájọ tẹ̀sí gbórílẹ̀-èdè Nàìjíríà ìjọ ò lè rí ìyá tó ti ọmọ ẹ̀ sẹ́nu pé ó yẹ bá mi bọ́mọ fẹ́ kó bọ́mọ yìí sùn àfẹ́ mọ̀ bóyá máa bá sùn ẹ̀ sọ bí tẹ̀sí gbọ́rú ẹ̀ rí kò ṣẹlẹ̀ nílẹ̀ anywhere kò ṣẹlẹ̀ nílẹ̀ anywhere bó dẹ̀ sọ pé èmi ò lè lajú mi lẹ̀kẹ́ ṣe yẹn kẹ́ accept yẹn ohun tẹ́ ẹ̀ lè ṣe ní London City tẹ́ ẹ̀ lè ṣe ní New York City tẹ́ ẹ̀ lè ṣe ní Toronto City ẹ fẹ́ wá ṣe ní Lagos City ṣé ẹ̀rọ páwọn tó wà Lagos wọn ò mọ̀ pa òfin ni wọn ò mọ̀ pa child protection wá wò sùsù ó pè kó máa bọ̀ kí ló pè kó wá ṣe number one ok ó pè bàbá Ìjẹ̀ṣà kó wá ṣe fíìmù kò kí ń ṣe ọ̀rẹ́ ẹ̀ ó kọ́ dédé wọnú lẹ́yìn ó dẹ̀ jókòó tí ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn yẹn náà ṣe bí ẹ pọ́ àwọn gọ̀ ọ̀dẹ̀ làwọn kí lọmọ yẹn ṣe lẹ́gbẹ̀ẹ́ bàbá kí lọ gẹ́ yẹn ṣe lẹ́gbẹ̀ẹ́ bàbá Ìjẹ̀ṣà tó bá jẹ́ pé kò ṣe pé èmi 14 years ni so ọmọ 14 years tó ti fi kọ́kọ́rọ́ ya gbogbo díẹ̀ tó ti fi ẹ̀pọ̀n ya díẹ̀ tó ń gbọ̀n ẹni tó dẹ̀ ṣe fún yẹn tó dẹ̀ tí wá wọnú ilé ẹ̀ ó dẹ̀ fi ọmọ yẹn lẹ́sẹ̀gbẹ́ ó dẹ̀ bọ́ta lọ àwọn ẹni bíi dẹ̀ sọ pé ká gbójú kúrò ní gbogbo ìwà burúkú tó yẹn evidence ló ń gádà evidence orí burúkú wo ni that's not evidence gathering you are putting the child in harm's way tó bá yẹ pé lóòótọ́ rapist bàbá Ìjẹ̀ṣà tó bá gà á mọ́lẹ̀ tó tilẹ̀kùn yẹn lẹ́yìn
tó dẹ̀ fẹ́ fipá bọ́mọ yẹn sùn tó fẹ́ já pátá ẹ̀jọ́ ọ̀run ẹ̀ tọ́mọ yẹn ṣagídí tó dẹ̀ yí lọ́rùn tọ́mọ yẹn tó kú síbẹ̀ ńkọ́. Yọ̀mí tún gbọ́ ilé yìí wọ́n ní ọmọ yẹn tó bá ti rí bàbá Ìjẹ̀ṣà ó máa ń gbọ̀n ọmọ tó rí yàn tó rí ẹni tó máa ń mú un ṣèkì wọ́n ló dẹ̀ dìde tó tún lọ palẹ̀kùn dé. Ó láìkì okó ni ó ti láìkì okó ń gbà yẹn kò gbọ̀n wọ́n ni arókó yàn nígbà yẹn. Òun ló tún lọ palẹ̀kùn dẹ́dẹ̀ ni tó bá ti rí bàbá Ìjẹ̀ṣà báwo máa ń gbọ̀n. Ó máa ń gbọ̀n. Ẹ make it make sense. Tọmọ ṣe bí wọn tọmọ dáadáa ni. Ó lọ palẹ̀kùn dé kò tún lọ jókòó sínú ilé kò lọ jókòó sáà another chair ẹgbẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn ló tún lọ padà sí. That's too much for any reasonable society to accept. Even gan as a mother tó rọ́mọ ẹ tó jókòó ti ọkùnrin nínú ilé lẹ́yìn orí chair same chair gangan ìwọ dẹ̀ fẹ́ bọ́ta ọmọ yẹn dẹ̀ wà lórí same chair yẹn pẹ̀lú ẹni yẹn o ò lè lé kó dìde. Tó bá tiẹ̀ fẹ́ embarrass visitor ẹ̀ tó bá fẹ́ embarrass visitor ẹ̀ wá ní come ọmọ come then you sit down why are you sitting beside him? You told me that you used to shake tó bá rí TV kí ló tó wá rí sí tó wá ń pakuru wọn how do you change your behaviour so quickly? Olórí burúkú ni wọ́n ní ọmọ ọlọ́tọ́ máa pa ni báwo lọmọ yẹn ṣe fẹ́ act yẹn. wọ́n plan ọ̀rọ̀ yẹn ni sà ó ti wà obvious àti wọn rí irọ́ yẹn wọn rí bí parọ́ yẹn mọ́ ọ̀n gbogbo tó bá ti sàṣọ ní gẹ interview yẹn wọ́n pe nǹkan tó rí ni ọmọ fẹ́ pa ọmọ fẹ́ mú pa bẹ́ẹ̀ lẹ́nu mọ́ pé kó lè bá wọn bí fídíò kó lè bá púlù fídíò yẹn down ni wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe gbogbo wọn ló wà guilty. Ṣe Prince Akarigbo of Indianapolis thank you. Kò tí èyí kọ́ mọ̀ sọ. Kí ló dé ṣíbọ̀ lọ́wọ́ gọ̀ ni ṣíbọ̀ la adapt ni. Ká lè mọ how far they can go to destroy anybody's son. Kò sọ́mọ ọkùnrin ẹni táwọn eléyìí ò lè rán lọ o. Tọ́wọ́n bá pa wọ́n á rán lọ ẹ̀wọ̀n. Tọ́wọ́n bá rán lọ ẹ̀wọ̀n wọ́n á gbé àìsàn lé lọ́wọ́. Ẹ dúró dáadáa lórí àwọn ọmọkùnrin yìí o. Ewu ń bẹ lóko ló ń gẹ o. Ewu ó ń bẹ lóko ló ń gẹ gidi. These people àwọn eléyìí wọ́n fa anybody lórí lọ ni o. Ó lè jẹ́ bóyá owó ló wà lọ́wọ́ wọn. Bóyá property àbá ti jọ ṣe business kan tó ti wò pé ti há mọ́ bàbá Ìjẹ̀ṣà lọ it could be anything it could be heartbreak tí wọ́n ní pé Yọ̀mí ẹni tá bá fẹ́ bá tiẹ̀ jẹ́ ẹran tá ti pín ò lè gbá mọ́ wa lẹ́nu that's why they came after me and they want wọ́n mọ̀ pé mi ò ṣe gbogbo pálapàla yẹn wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ tá a bá dìde báyìí dúró yẹn ó di 6 count charges bàbá Ìjẹ̀ṣà dẹ̀ win ní mẹ́rin majority inú ẹ̀ capital punishment ẹ̀gbọ́n gbére Ọlọ́run dẹ̀ bá ṣe Ọlọ́run kò yọ ojú wa ń tì wọ́n pé kéèsì tó bẹ̀rẹ̀ ní 2021 tó bàbá Ìjẹ̀ṣà jáde ní 2025 etí wo ló ń bá wọn gbọ́ pé ládùúrà ariwo táwọn pa yẹn táwọn sọ pé bàbá Ìjẹ̀ṣà bọ́ ọmọ kékeré sùn báwo lè ṣe fẹ́ jáde láàrin 3 years 2021 to 2022 bẹ́ẹ̀lì ni bàbá Ìjẹ̀ṣà wà ilé ló ń gbà lọ ṣẹjọ́ wọ́n fún bẹ́ẹ̀lì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kéèsì yẹn ọdún kan àtàbọ̀ oríwọ́ ọkọ̀ fẹ́ lè tọ̀nà lẹ̀ wọ́n wá rí pé èyí tó kù ń bẹ báyìí ó ti jáde padà ó look fresh ń bẹ wọ́n wò pé ẹnu wo làwọn fẹ́ fi sọ fáwọn èèyàn pé ẹni táwọn ló thank you so much for the gift ẹnu ó wá ń káwọn lára pé ẹnu wo làwọn fẹ́ fi sọ ohun tọ́lọ̀ ní ká má sòwò náà wọ́n á dúró ẹyọ ogbò yẹn kúrò ẹ wo pitch ẹ wo kiri Àṣàbí give Ṣadé to ọ̀rẹ́ Ògolúwa àrà compost ẹ bọ̀bọ̀ yẹn lọ́jọ́ òun lọ́jọ́ wà papọ̀ yẹn o ẹ wá béèrè pé kí ni ìdí tó ṣe arrest Démọ́lá yẹn ṣé kò ní ìdí tó ṣe arrest ẹ ni ṣèbí tọrọ ọmọ yẹn accuse ẹ ni so kí ló tẹ wá yọlẹ̀ kókó máa lọ kí ló tẹ yọlẹ̀ ṣé wọ́n bá spam ń di àwọn yẹn àbọ̀ bá spam ń di ẹ ṣé wọ́n realize pé ó ṣe design ọmọ yẹn. ó gbójú 14 years lọ Uncle Yomi. gidi bí wèrè. ó fi ọmọ yẹn oṣù ọmọ 14 years. tẹ bá rí ọmọ ẹ gọbọlẹ báyìí àwọn wèrè wọ́n fẹ́ káwọn fẹ́ bá yẹn jẹ kàbá join. èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wá yẹn mi kàn fún wèrè pọ̀ tí ẹ̀mọ̀ yẹn wá jókòó mi síbí mi yẹn kọ́ntínú ó ti tọ́ ọmọ mọ̀ tó ti dánwò sí mi lára ṣá. bàbá mi gbọ́dọ̀ máa sọ fún yín ohun tó ti ṣe ní ìkà fún èmi ó yẹ kí n ti di times 3 Lizzy. eléyìí àwọn eléyìí ní ẹ̀mí burú wọ́n á máa gún ẹ ní irin gbóná sharp irin gbóná ẹ mọ kí ni ọ̀bẹ táwọn yẹn máa fi gún yàn pa yẹn kọ́ wá ti bọ̀nù náà ìdí nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. àkílẹ̀ ìjà yẹn fáwọn fún kẹ́yìn ọ̀yà jẹ́ntù sí lọ́wọ́ even gan mẹ́sì àìgbé ó jẹ́ntù bí oko pọ́ọ̀bù ni wọ́n yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba èyí tó ń fìyà tó máa fìyà gẹ́sì ni èyí tó yìnyẹn wọ́n fẹ̀jọ léṣù papọ̀ ni ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pakuru mọ́ fún kẹ́yìn ìyá ẹ̀ sì máa jẹ́ ọjọ́ máa ṣèkà fúnra wọn láìpẹ́ ẹ̀yin ni kẹ́ farabalẹ̀
kẹ́ wá wo fíìmù ẹ lọ ra popcorn báwọn méjì ò ní fúnra wọn jẹ àfi tó bá yẹ pé àjẹ́ kan le jù kan lọ ó ti wò pé jẹ́ kó rí ẹ pé o sọ pé yọ̀mí ti láà máa jà tó bá ṣe wèrè máa ń rún ẹ o wọ́n lè wá jẹ́ntù fún yín ìdẹ́gbọ́n mọ̀ dájú ni pé tóyìn tẹ́bi wọ́n o pé kò ní fún jẹ́ yẹn wọ́n bí dá. wọ́n pé kò fi wọ́n rẹ́rìn wọn ní ṣe. wọ́n ní ṣe. èṣù máa ṣàwọn méjì because ìyẹn ti bá débi pé ẹ máa gbọ́ gbogbo ètí fún kẹ́yẹ ṣe yẹ kò lè dùbọ̀ tó ìlú ó wọ ara níbi ìṣe fún ìyàwó yẹn ti ní problem lọ́dọ̀ tóyìn bó ṣe wà yẹn bó ṣe máa ṣe kà fún kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀ kó má bà á. ọgùn yomi tó yàbí fúnkẹ́ ti gápa rẹ̀ ó kọ̀ wọ́n yàbọ̀ yẹn pé ìwọ ni sàwáwò wọn ni sẹ́ẹ̀tì òun tàwọn tó yin kò ṣe sẹ́ẹ̀tì yàbọ̀ fúnkẹ́ ó jù lọ àyà fẹ́ ó jù lọ in always ṣùgbọ́n pé ìwọ alájọ wà papọ̀ lájọ ń rún fúnkẹ́ ìtẹ́lẹ̀ suddenly ó tún wá padà di wà tí fúnkẹ́ wá ń dira imú ẹjọ́ ṣe prayer ẹjọ́ ṣe fíìmù papọ̀ ń borí kóun wà ó ti róhun pa mo fọlọ́run bá búra mo mọ̀ wọn amúra wa dáadáa ó máa jẹ gbà lọ́wọ́ tó yin yẹn kò sí bó ṣe fẹ́ yìí mo ìfẹ́ mọ̀ kó tó fẹ́ ṣe pé kò ṣe ó lè má jẹ lọ́sù yìí o ó máa jẹ láìpẹ́ yìí ó dẹ̀ ti máa fún jẹ gan gbogbo ètí fún kẹlọ ẹ wo mi ò lè tán yá wèrè láwọn bú yìí o ọ máa yìí fúnra wọn jẹ ó dẹ̀ máa padà kó bá wù mí yẹn náà ó máa padà àkóbá yẹn máa padà bá yẹn tíjà yẹn bá máa fi heavy ẹ lọ ra popcorn ọgbà làwọn méjèèjì in combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn so ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọlá pé ó kọ̀wé pé wo ìyẹn bọ́sẹ̀ gbẹ̀pọ̀ ó mọ̀ páwọn méjèèjì lòun fún jẹ papọ̀ ṣùgbọ́n ẹni tó ya wèrè jù Lindos kò sẹ́ni tó ya wèrè tó yìn o ẹ má bẹ́ o ẹni tó ń finish anybody jù òun nìyẹn mi ní parọ́ fún yín n tó bá èmi tó ti fún èmi jẹ yìí wọ́n kọ́ rí pé èmi náà ní Ọlọ́run mo yà gba kámú ni kò yẹ yín wọ́n rún mi gidi o wọ́n rún mi gidi mi ní parọ́ fún yín wọ́n rún mi gidi. ẹ mọ̀ pé aṣebi oníṣaláì má ṣe bí. It has become a pattern. So aṣebi oníṣaláì má ṣe bí. Tó bá ṣe bí lójúmọ́ ó máa ń dàbẹ̀ pé bí àwọn tí ì jẹun ni aṣebi oníṣaláì má ṣe bí. Ẹ mọ̀ tí bá wo Nàìjíríà ẹ̀gbọ́n mi o ẹ mọ̀ kọ́ at a time tí bá kọ̀ jókòó sometimes tí bá kọ̀ dá jókòó tí bá kọ̀ ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe lọ tí bá ń wo kéèsì Mohbad yẹn mo máa ń wo gbogbo àwọn tó máa ń support Ìyábọ̀ lọ́kàn mi máa ń béèrè pé is it that wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ Mohbad yẹn ni or are they not I don't understand ẹ̀gbọ́n tí bá sọ pé ó yé mi. ṣẹlẹ̀ wọ́n yọ̀ dájú ni bẹ́ẹ̀ wọ́n yọ̀ dájú ni mi ò kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ ni mo wà sabbatical leave. brain every time mo máa rò pé ẹ̀yin tẹ́ ń sọ́pọ́tì àwọn tó pa Mohbad mọ́lé ẹ̀ àtàwọn tó ń ṣì bẹ̀ pé secret ò gbọ́dọ̀ ẹ̀yin náà lẹ́ ń sọ pé ẹ nídìí pé kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe dáadáa ẹ̀yin lẹ́ ń béèrè fún good governance. You understand? So ẹ̀gbọ́n these people are asking for government to do the right thing but ẹ̀ ń sọ́pọ́tì àwọn tó pa Mohbad sínú ilé ẹ̀ àtàwọn tó obstruct justice. ṣé láàrin ìgbà tí ṣé ẹrù fáwọn ọlọ́pàá Lagos State àti Lagos State government wọn ò mọ̀ pé táwọn fẹ́ mú àwọn èèyàn right suspect wọ́n yẹ kó bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà nílé Wùnmí àdúrà ṣé wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀. It's because majority of you are not participating in nation development. Social media Nigeria lè ṣe. Àwọn tó bá sọ pé kó má delete fídíò mi àwọn tó wá downfall lu ẹni ìyá ẹ máa sáré bíi kípátá ìjábọ̀ lu sàárè ni ó bú mi mo bú ẹni tún fighting gba station lọ ọkọ ọlọ́kọ̀ tàjọ máa bára wa ń bẹ̀. Imagine you and Iyabo are discussing about my marriage when you cannot even hold the water. Who the hell are you, Biola? Tani yálà yẹ tani bàbá ńlá kú bàbá ìpọ̀nrín máa pọ̀pọ̀ yálà yá ẹ̀. Mo ṣe mí ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa àti Iyabo kí ló ń ṣẹlẹ̀ mo sì ń gbé ṣó ẹ bọ̀. O ò lè mọ bọ́mọ ṣe rí lára àbí ọmọ ògbóbò káwọn ọmọ olórin ọmọ ògbóbò káwọn ọmọlé olórí burúkú wọn kódó ọmọ ìyá ń wọ́n bòdò mi bá fọlọ́kadà ìṣòro tèmi nìyẹn problem tèmi nìyẹn n bá fẹ́ ẹni tó ń rulẹ̀ ìṣòro tèmi nìyẹn. Princess does not belong to us. Princess belongs to comedian circle. Ijesha belongs to the theater circle. We owe Ijesha everything. Ṣó dáa kó máa fọwọ́ ti òbò lórí márúwá. Ẹ ló fi kọ́kọ́rọ́ já òbò ọmọ ọdún méje. Ẹ ló la ọwọ́ ẹ ló ṣe ẹ ló mọ̀. Fídíò tẹ gbé jáde a rí ibi tẹ ti ń direct a rí èrò rẹpẹtẹ a rí ọkùnrin méjì mẹ́ta a rí ẹni tó lọ ọmọ arẹ ń tọ́ fọmọ sí lọ́dọ̀.
a rí yín bẹ ṣe ń direct movie kámẹ́rà lè dẹ̀ fi yà ẹ dẹ̀ tún yọ ọ́díò gbogbo ohun tẹ́ ẹ̀ gbọ́ nípa Bíọ́lá máa wáyé ibi tí wọ́n ti lọ gba spam ó máa wáyé ẹni tó bá Bíọ́lá gbé ọmọ ó máa wáyé nítorí pé ó wá fẹ́ bẹ Ìyábọ̀ ó wá bẹ̀ sí ní líkì secret Ìjẹ̀ṣà. It means your interview with Ijesha from onset is a setup. Even if you remove the video, màá dára nú mi fún ẹ, màá dára nú mi fún ìyá ẹ, màá dára nú mi fún ọmọ tó lọ rẹ́ǹtì. Ó wálé ayé, ó bímọ, ó nílé ọmọ, ó lọ́mọ, ó tún ráyé wá. Onípẹ́pẹ́sẹ́ ẹni tó bẹ́ẹ̀ gbọ́mọ o, olọ́kọ ẹ lọ ń bá sùn lẹ́yìn. Pé ọkọ ẹ ó ń bẹ ẹni tó bẹ́ẹ̀ gbọ́mọ, ṣé wọ́n ló lẹ́yìn? Wọ́n ti fàárọ̀ ọjọ́ ṣòṣì. Ó ti ṣiṣẹ́ olóṣó lọ ó wá jẹ́ntù bí okó pópù lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ńgbà tẹ́wú ti wù lóbò ẹ̀ ṣé wọ́n ló yẹ kó má dúró sábẹ́ ọkùnrin tí Ìjẹ̀ṣà bá rèébù tó tọ́ ẹ jẹ́ kí ọmọ ẹgbẹ́ sin Ìjẹ̀ṣà díẹ̀ wọ́n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára sórí last year yẹn kò kí ń ṣe right time láti hit ẹ hard this is the right time for me to hit you hard. Last year January 2025 Bíọ́lá Adébáyọ̀ and Iyabo Ojo on a platform mentioned my name, attacked my family, attacked my children, attacked my late mother, while myself and Iyabo Ojo were in court as at last year January. While the case is still in court, both parties must never discuss about the case. Iyabo Ojo wanted me to come for Bíọ́lá Adébáyọ̀ last year January. Iyabo Ojo wanted me to destroy Bíọ́lá Adébáyọ̀'s platform. Iyabo Ojo wanted me then to destroy Bíọ́lá Adébáyọ̀. But because mi ò kì í ṣe born destroyer. Now, for those of you saying Bíọ́lá Adébáyọ̀ ò ní delete video yẹn. Amen. Ọlọ́run kò ní jẹ́ kó delete. Remember, since I've been granting interviews, have I ever mentioned anybody's name? Whenever they call me for an interview, I talked about myself, I promote myself, you know. I talked about me because it is me that people want to listen to, wants to know about me. But in likes of Iyabo Ojo, she go on podcast, she mention Lizzie Anjorin, Very Dark Man, Naira Marley, Sam Larry, Ijesha. So Iyabo Ojo rò pé òun nìkan. Number one, mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ wípé when it comes to pé ká sọ̀rọ̀, wọn ò bí pọ̀ rí ìyálàyà Bíọ́dún Adébáyọ̀ àti Iyabo Ojo dá. Tó máa ń sọ̀rọ̀ nípa energy, wọn ò bí ìyálàyà Bíọ́lá Adébáyọ̀ àti Iyabo Ojo, wọn ò bí wọn dá. Tó bá ń sọ̀rọ̀ nípa ká gbé ọ̀rọ̀ kalẹ̀, tá bá ń sọ̀rọ̀ nípa ká túntò. Èmi rí anybody tó bá wá fún mi bí ẹni tí èpè ti jà, bí ẹni tí ogun ti jà. For those of you saying Bíọ́lá Adébáyọ̀ ò ní delete video yẹn, and some of you saying me, I will be taking Bíọ́lá to court. I don't take people to court. I don't go to station, I don't go to court. But when you go to court, wàá jẹ̀bi. When you go to station, wàá jẹ̀bi. Because I will never be the first to come for you. There is one thing about me, and you all need to understand. A kì í sọ fọmọdé pé kó má dẹ̀tẹ̀ tó bá ti lè dágbó pé Bíọ́lá Adébáyọ̀ ló kéré jù. Bíọ́lá ò lè jẹ show márùn. And one thing about me is this. Wàá rò pé báyìí ni mo ń lọ. By the time tí bá máa dé sí yín lọ́rùn, ẹ̀yin kò máa tọrọ kú ni. Bíọ́lá Adébáyọ̀, you have the audacity, the effrontery. You and Iyabo Ojo now table my marriage. Bíọ́lá, ó lè èmi ò ṣọmọ, ó believe kó láṣìírí lọ́wọ́ Iyabo. Number one, tó máa ń sọ pé èèyàn ní connection, èèyàn mọ̀yàn, èèyàn lówó, èèyàn wálé ayé wá ṣe nǹkan rere, èèyàn mọ̀rọ̀ sọ, èèyàn lọ́pọlọ, èèyàn gbọ́n, èèyàn establish. Iyabo Ojo tó èkánná Àríkẹ́ Adébáyọ̀ ní gbogbo ọ̀nà. Bíọ́lá, ó mọ̀ pé Ọlọ́run fún mi ní nǹkan kan. Ọlọ́run fún mi ní nǹkan kan. Ó fún mi ní ọpọlọ, ó fún mi ní ìmọ̀, ó fún mi ní òye, ó wá fún mi ní àgbékalẹ̀. Ó máa rò pé bí mo ṣe ń lọ rèé, but by the time tí n bá máa dé sí ẹ, end career ẹ nìyẹn. Mo ní pé mo fún ẹ ní 11 o'clock. Ó bá wá delete ẹ lọ́la,
àbọ̀túnla ẹ̀pà òbóró mọ́ bọ́rọ̀ Lizzy ṣe rí nìyẹn. The question is Bíọ́lá Adébáyọ̀ inú interview tí Ìyábọ̀ Òjó grant inú Ìtìjẹ̀ṣà grant èwo ló rò pé kò yẹ kí Nigerians gbọ́ sétí? Èwo ló rò pé kò yẹ kí Nigerians gbọ́ sétí? Èwo ló rò pé ó yẹ kí rightful office kan gbẹ láyè? Because tó bá lọ listen sí video tí Ìyábọ̀ Òjó ṣe ó rí pé mi ti play video mo kàn wá explain fáwọn èèyàn the way tó ṣe subject ọmọ mi mo ṣe máa subject ọmọ ẹyọ kan ṣoṣo tó gbọ́kànlé tó lọ rent ni mo ṣe máa subject ọmọ yẹn nìyẹn. And you know Biola, when I want to start I don't just do physical, I don't just do enu, I go spiritual. Now I spoke to Ijesha. The reason why you've not seen me with Ijesha, mo ní bàbá Ijesha bẹ́ẹ̀ ṣe jáde nínú prison yìí ẹ kọ́kọ́ gbàgbé nǹkan kan tó ní ṣe pẹ̀lú film industry. Go and get your feet. Anything táwọn èèyàn bá donate fún yín, anything táwọn èèyàn bá fún yín bàbá Ijesha, go and use it to start up a new life. Do not dwell into this film industry. Film industry has become another thing entirely. I spoke to Baba Ijesha, but mo ń bá Baba Ijesha sọ̀rọ̀ ohun àwọn ọmọọṣẹ́ Ìyábọ̀ Òjó ni mò ń gbọ́. Gbogbo àwọn ọmọ Ìyábọ̀ Òjó pátápátá ló welcome Ijesha látẹ̀wọ̀n. Gbogbo àwọn irinṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń lò pátápátá ló welcome Ijesha látẹ̀wọ̀n. Bí mo ṣe ń bá Ijesha sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ yẹn, gbogbo ọ̀rọ̀ tí mo bá Ijesha sọ ẹ̀yìn etí Ijesha ló bọ́ sí. Nígbà tí mo rí wípé àwọn onítíátà ló yí Ijesha ká, you don't understand? Nígbà tí mo rí pé àwọn onítíátà ló yí Ijesha ká, ṣẹ́rí tí máa jagun mi. You all know me to be a traditionalist. Reason tí mo ṣe dá wà ní wípé sórí àwọn kinní tá máa ń gbé jáde tá máa ń lò yẹn, if your ways are not pure, ó lè backfire. If your ways are not pure, ó lè backfire. Kinní tá rí tẹ́ máa ń lò yẹn, sórí kinní tá máa ń lò yẹn, tó bá fẹ́ kinní yẹn down, tó bá fẹ́ kó ṣiṣẹ́, let your way be pure. Number one, Ijesha does not have what it takes to survive. Ijesha is not brave enough. Ijesha cannot determine on his own. Ijesha is not. It is not about what Ijesha mole by 5 years. It is all about sori ilé ayé yìí nígbà tá wà ní kékeré. Àwa kan wà tó jẹ́ pé báwọn òbí wa ṣe ń sọ̀rọ̀ sí wa la ṣe ní determination pa fẹ́ jẹ́yàn. Àwa kan wà àwọn òbí tá gbé bọ́n ṣe treat wa la fi determine pé a fẹ́ jẹ́yàn. Sori ẹ̀dá tí ò bá ti ní self determination mi ò lè bá rìn. Then ẹ̀dá tí ò bá lè dá ìjẹ ẹ̀jà mi ò lè gbé kọ́rùn torí mo níjà tèmi tí mo ń jà. So ó yẹ kí n rí Ijesha like 3 to 4, 5 times lájọ book appointment, but mo avoid bàbá Ijesha torí mo mọ̀ pé Ìyábọ̀ Òjó ń bọ̀. Tó bá yẹ pé mo ti rí Ijesha ni Ijesha ọmọ sọ pé àtorí pé Lizzy ẹni pé mo ra distance ara mi from Ijesha ó jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n rí Ìyábọ̀ Òjó tán. Mo distance ara mi from Ijesha. Oh God. Mo distance ara mi from Ijesha. Tó bá yẹ pé bí Ijesha ṣe jáde kí Ijesha ní determination, èmi ò expect kí Ijesha go back to the film industry. The reason tí Ìyábọ̀ Òjó ṣe ń ṣe báyìí fún Ijesha ni pé kò fẹ́ kí àwọn èèyàn kan turn up fún Ijesha. Ẹ ṣe yẹn lé ní Bíọ́lá àti Ìyábọ̀ Òjó wọ́n jọ plan broadcast yẹn. Because Ijesha ti jáde ó ti fẹ́ máa rí àánú gbà. If you cannot give me video of where Ijesha grape the lady, ó máa fọjọ́ ọlọ́jọ́ kanjú kú ni. Ẹnu kàsẹ̀ ni mo gbé dání torí pé oníbàárà ni so ó easy fún yín láti switch sẹ́yìn Ìyábọ̀ Òjó. Irú èmi ò lè switch mi lè align pẹ̀lú Ìyábọ̀ Òjó because nǹkan tí mo gbé dání tóbi gan. Orí kan ló máa ṣe tó ní ṣẹlòmíì mọ́, ọ̀rọ̀ kan ló máa sọ sẹ́lòmíì tó ní sọmọ́. Kò sí bó ṣe lè tó láyé, kò sí bó ṣe lè tóbi tó, ó lè ṣe orí kan tó dẹ̀ máa ṣubú. But ẹ̀yin ò sí lókè, ẹ sí láàrin, inú sàárè lẹ́yìn gbé. Ẹ̀yin lè máa sọ fún mi pé Ijesha grape. Ẹ lè máa sọ fún mi. Ẹ ló fi kọ́kọ́rọ́ já òbò ọmọ ọdún 7. Ẹ ló la ọwọ́, ẹ ló ṣe, ẹ ló mọ̀.
fídíò tẹ́ gbé jáde a rí yín bí tẹ́ ti ń direct a rí èrò rẹpẹtẹ a rí ọkùnrin méjì mẹ́ta a rí ẹni tó lọ ọmọ rẹ̀ ń tọ́ fọmọ sí lọ́dọ̀ a rí yín bẹ́ ṣe ń direct movie kámẹ́rà lẹ dẹ̀ fi yà kámẹ́rà lẹ fi yà ẹ dẹ̀ tún yọ ọ́díò ṣé ọ́díò tẹ́ yọ ẹ̀yin tó yẹ pé ẹ ṣe fídíò ẹ lè fi ọ́díò sí ẹ mú ijó tèmi gbé ẹ̀rí wá fún yín tí mo yọ ọ́díò ó mọ̀ pé nǹkan tí mo gbé dání ó tóbi ni mo lè kéré lọ́jọ́ orí mi ìṣẹ́gbẹ́ ìyá láyà gbogbo yín ọmọ àgbàlẹ̀ mi èmi bá gbàjẹ́ èmi bá gbà mọ̀ you don't understand ọmọ àgbàlẹ̀ mi n tí mo dẹ̀ gbé dání nínú ayé ó tóbi jọjọ́ orí mi lọ mi ò dẹ̀ ní bá yín rìn ìrìn tó máa fi sọnù lọ́wọ́ mi mi ò ní bá yín hùwà tó máa fi sọnù lọ́wọ́ mi mi ò ní bá yín lọ ṣaburú fún orí aláìṣẹ̀ tó máa wá sunkún Bíọ́lá àti Ìyábọ̀ Òjó wọ́n jọ plan ni they wanted Ijesha to beg eni they wanted the whole world to go against Ijesha wọ́n jọ Bíọ́lá àti Ìyábọ̀ Òjó jọ plan ni so tí Bíọ́lá àti Ìyábọ̀ Òjó ò bá jọ plan ẹ Bíọ́lá ò ní sọ wípé imagine mo confide nínú ẹ as a presenter mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ara mi nítorí pé ó wá fẹ́ bẹ Ìyábọ̀ ó wá bẹ̀ sí ní líkì secret Ijesha it means your interview with Ijesha from onset is a setup so tí ìwé mi bá sọ̀rọ̀ lálàkọ́kọ́ Bíọ́lá ti kọ́kọ́ fi hàn wá wípé òun àti Ìyábọ̀ Òjó jọ wà ní Ìyábọ̀ Òjó wanted to subject Baba Ijesha Ìyábọ̀ Òjó wanted Ijesha to go down the way èyí onífóònù àná but Ìyábọ̀ realize wípé people are standing up for Ijesha ó ṣe jẹ́ pé time tẹ́ release video Ijesha ni Ijesha grant interview pẹ̀lú Bíọ́lá ení what I advise Ijesha is this Ijesha gbogbo owó tó bá dá fún yín go and get something mo ní Ijesha kó jẹ́ palm silpers palm ẹ mọ bàtà tó ń ta ẹ mo ní Ijesha go and brand a palm in your name Ìyábọ̀ video to grant lọ́dọ̀ Bíọ́lá a máa gbé wá video tí Ijesha gbé wá a máa gbé wá Bíọ́lá ibi tó ti máa kàn ẹni wípé video mi tó wà lórí platform ẹ of course we will do the needful apart from doing the needful Bíọ́lá nǹkan tó bá mú ẹ tó lè delete video Ijesha so we will now bring the two interview so tó bá jẹ́ wípé torí pé ari ò gba bully ló ṣe sáré delete video Ijesha kò kí n ṣe nítorí bully kò kí n ṣe nítorí bully kò kí n ṣe nítorí bully ni Bíọ́lá ṣe delete video Ijesha Bíọ́lá wá execute iṣẹ́ tí Ìyábọ̀ Òjó gbélé pé ó fẹ́ ṣe fíìmù a gbọ́dọ̀ réèyàn kankan mọ́